Ẹ̀bìtì ò Peèrà, aráalé ẹni ní í ṣe ni. Ẹ̀bìtì ò Peèrà, aráalé ẹni ní í ṣe ni. Òwe yìí a máa sọ ìtumọ̀ rẹ̀, àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé nǹkan tí ó ń jẹ́ ẹ̀bìtì kò pa èèrà tó wà ń bẹ̀. Kí ni ẹ̀bìtì? Ẹ̀bìtì jẹ́ irúfẹ́ tàkúté kan tí àwọn ọdẹ ń tọ́ láyé àtijọ́. Wọ́n á dẹ tàkúté yìí láti fi pa ẹran. Tá a bá tún fẹ́ pè lẹ́bìtì, a lè pè ní àrélù. Àrélù nínú irúfẹ́ tàkúté yìí ni a ti máa ń wá nǹkan kan tó ṣe rìbìtì bí igbá tó tóbi dáadáa, mẹ́yìí máa ń wúwo ju igbá lọ. Bá a ṣe rí àwòrán igbá bó ṣe rí, a wá fi ẹnu igbá a fi lélẹ̀ tìpìrì bí ìgbà tó bá fẹ́ dojú dé. A wá wá igi kan, a ó tì í bọ́ ní inú, a ó fi kan lẹ́lẹ̀. Igi yìí ni yóò gbé igbá náà dúró tí ò ní jẹ́ kó lè dojú bolẹ̀. Ní ẹnu igi náà lọ́hùn la wá fi oúnjẹ kékeré kan sí, nírètí pé ẹranko kan yóò wá láti wá jẹ oúnjẹ náà. Níbi tí ó bá ti ń jẹ oúnjẹ yìí ni yóò ti fi ẹnu ré igi náà fúnra rẹ̀, tí àrélù náà yóò sì rélù mọ́lẹ̀ẹ́lẹ̀. Nígbà tí a bá ti débẹ̀, tá a bá ti bá kinní náà ní dídojúdé, a ti mọ̀ pé ó ti mẹ́ran ni. Ibẹ̀ la sì pa ẹran náà sí. Òun là ń pè ní ẹ̀bìtì. Ẹ̀bìtì, ẹ̀bìtì. Tá a bá wá ní ẹ̀bìtì ò Peèrà, aráalé ẹni ní í ṣe ni. Ìyẹn ni pé tí a bá rí ihun tá a tọ́ sílẹ̀lẹ̀, tá a dẹ sílẹ̀lẹ̀ yìí, tí èèrà bá débẹ̀, àwọn kòkòrò kéékèèké dúdú báyìí tíntínní ni à ń pè ní èèrà. Tí wọ́n bá débẹ̀, tẹ́ bá fẹ́ mọ èèrà, ẹ bá fi ṣúgà sílẹ̀lẹ̀, àwọn oyin àti nǹkan míì, ẹ rí wọn tí wọ́n péjọ mọ́. Àwọn yìí là ń pè ní èèrà. Bí wọ́n bá wá síbi ẹ̀bìtì tí a dẹ sílẹ̀lẹ̀, kò sí bí wọ́n ṣe lè jẹ nǹkan náà tó. Ẹ̀bìtì ò lè rélulẹ̀. Kò sí bí wọ́n ṣe dẹ nǹkan náà, bí wọ́n ṣe jẹ tó. Ẹ̀bìtì ò lè rélulẹ̀ nítorí pé mélòó lára èèrà. Àwọn ẹranko tó bá tóbi díẹ̀díẹ̀ ló lè wó lulẹ̀. Torí ẹ̀ Yorùbá fi ń sọ wípé ẹ̀bìtì ò Peèrà, aráalé ẹni ní í ṣe. Nìyẹn ni pé bí ò bá lọ́wọ́ ogun lé nínú, yóò ṣòro kí ogun ìta ó tó lè jà wá. Bí ò bá sì lọ́wọ́ ọmọ ìlú nínú, yóò ṣòro fún àlejò kan tó wá láti ibòmíì láti sọ pé òkú afọ́jú lẹṣin síbi bí. Nítorí ìdí èyí, bí ò bá lọ́wọ́ ayé nínú, àwọn tó ń ṣe wá láti ilé wa, yóò ṣòro fún àwọn aráàta láti kojú wa. Wọ́n fi sọ wípé ẹ̀bìtì ò Peèrà o, aráalé ẹni ní í ṣe ni. Kì í ṣe pé ọ̀tá ìta nìkan ló ń ṣe wá o, pé bóyá ọ̀tá ìta ló ń ṣe wá jù, bí kò ṣe wípé láti inú ilé gangan ni ká ti kíyèsí. Ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tó láyé àtàwọn tó lọ́run kí wọ́n gbà wá lọ́wọ́ gbogbo àwọn ṣeniṣeni, àwọn ìgùdùgúdú tí wọ́n ń sojú dẹ́rẹ̀ pọ́mọ́jẹ́, àwọn tí wọ́n fojú fẹ́ wa tí wọn ò fọkàn fẹ́ wa. Aráalé ẹni, ènìyàn ní ẹ̀bẹ̀. Ilé ni wàhálà tí máa ń ṣẹlẹ̀ wá kó tó di pé ogun ìta àti tilé yóò wá ranra wọn lọ́wọ́ papọ̀. Títí gbà mẹ́ta àtijọ́ máa pàdé. Ẹ má ṣe gbàgbé o, ẹ̀bìtì ò Peèrà, aráalé ẹni ní í ṣe ni o. Wọ́n ṣì mí gbọ́, kì í ṣe gbogbo aráalé ní í ṣe wá, àmọ́ púpọ̀ nínú àwọn ilé ni wọ́n ti ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ò ní ṣe wá, kò ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ó dìgbà.